ọgbọ́n. Ìmọ̀ àti òye. Abule ọgbọ́n. So ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lòrùn ń ràn. A tún ti mú àrà ọ̀tọ̀ mìíràn wá sí ojúwòran yín lénìí lórí ètò wa, ètò yín Abule ọgbọ́n. Ẹ bá wa nǹkan fìdílé kájọ wá gbádùn ètò tí a mú wá lọ́tẹ̀ yìí. Orúkọ mi ò yí padà, Afin Anifowose Mercy òun lèmi ń jẹ́. Ẹ bá wa ká lọ. Ẹ̀yin èèyàn wa nílé, lábala ètò òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe òun la wà báyìí. Ẹ̀yin ọmọ tán bá ní òwe lẹ́ṣin ọ̀rọ̀ ńkọ́ o. Ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá wá sọnù ńkọ́. Òwe la fi wá. Ẹ ṣe á wo ọ̀rọ̀ tó sọnù lénìí tí a fẹ́ fi òwe wá. Òwe tí a fẹ́ sọ̀rọ̀ lórí lénìí òun ni epo ni mo rù kò ní yangi má bà tèmi jẹ́. Epo ni mo rù kò ní yangi má bà tèmi jẹ́. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ru epo á ṣọ́ra fún oníyangi. Kí lepo kí ni yangi? Ó ṣeé ṣe ká mọ ohun tí epo ń ṣe, ọ̀pọ̀ wa nílé la ò mọ ohun tí yangi ń ṣe. Lẹ́yìn ìgbà tá a bá wo eré ìtàn a ó padà wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ máa bá wa ká lọ. Àkàn. Akin. Ó máa ń kàwé yìí. Kí mo máa fẹ́ ṣe? Mo ní kí n tiẹ̀ rán ẹ létí ìnáwó bàbá ọ̀rẹ́ wa. Ìnáwó? Ó ti gbàgbé ni. Ìnáwó bàbá gbàdà, àpèjẹ tó máa ń ṣe ní ọdọọdún. Mo tiẹ̀ ti gbàgbé. Kí ló wá dé o? Ṣáà ní lọ ni, àjọ máa ń lọ ni. Lọ bo. Lọ síbi àpèjẹ ni. Akin, àbó ti gbàgbé pé ìdánwò wa kọjọ́ mẹ́ta. N ò gbàgbé. O gbàgbé ló ń lọ síbi àpèjẹ. Tá a bá lọ síbi àpèjẹ, ìyẹn ò sọ wípé ká má ṣe àṣeyege. Tá a bá dẹ̀ lọ, ìyẹn ò sọ wípé ká ṣe àṣeyege. Kí ló wí yìí? Tó o bá ní fẹ́ lọ ni kò sọ. Mi ò lọ ibì kankan. Tó sì mọ̀ pé owó òru, owó ọyọ̀ àtọwọ́ ata ìyá mi fi ń rán mi lọ léèwé. Ìyá mi ń bẹ́nu gbóǹbẹ̀hùn tí ń jági kiri kí n lè bá a lọ léèwé. Ó wá ní kí n lọ àpèjẹ. Mi ò lọ o, ọmọ elépo lèmi o, kò ní yangi kan máa bà tèmi jẹ́. Pẹ̀lẹ́ ọmọ elépo, táwa ni ọmọ oníyangi. Báńkì o. Ókè. Akin, Mo ń bọ̀ o. Akin. Tánú, mo ní mò ń bọ̀. Ṣé ló gbọ́ ohùn wa ni? Mo ṣáà ti ní mò ń bọ̀. Bọ́ alẹ́ tí ń bọ̀. Ṣó ti gbàgbé ni? Ìnáwó ta lọ ṣe níbi ara tí ń bọ̀. No. Kí ló wá ṣẹlẹ̀? Akin, ó dùn kí o lọ. Tó bá rí ọbẹ̀ òṣìkí tí mo jẹ. Ọbẹ̀ òṣìkí yẹn ó dùn bíi wo bámbám ni mo yó. Wo bẹ́ẹ̀mi ṣe ń dúró yìí ọbẹ̀ ṣápá ni mo jẹ. Tó bá rí iyán tí wọ́n gún ṣe ló bẹ́lẹ́ bí etí mi. Kí ló dé tẹ wá ń kà? Ebi ò pè mí náà. Kódà lọ́sàn-án ìyá mi ti ro àmàlà tó ń gbóná àtẹ̀fọ́ rírò fún mi. Kódà ẹja àti pọ̀mọ́ ló wà nínú ẹ̀. Ọ̀rẹ́ wa ṣó dùn ọ́ ni? Kò dùn mí. Ó dùn ọ́ ni. Àní kò dùn mí sẹ́ẹ̀. Kódà ìwé mi ṣì ń bẹ́ẹ̀ tí mo ṣe ń kà lọ́wọ́. Ṣé ẹ ṣàgbàgbé pé ìdánwò wa kọ̀ọ̀la? Ṣé gbàgbé pé ìdánwò wa kọ̀ọ̀la ṣe ti kàwé? Ẹ jẹ́ máa lọ jàre o. Ọmọ elépo a ti ń lọ. Ó dáa. Ọmọ elépo ní ti. Ọmọ elépo ló máa pe ara rẹ̀. Kò tí lè gbé oyún, ó máa tó gbé oyún. Ẹ wá o.
èwo ni gbé tẹ́ǹsùn tẹ̀lé mi èmi mo rán yín ṣẹ́ ni èmi mo ní kẹ́ lọ síbi ìnáwó ni àbọ̀bẹ̀ ṣàpá tí wọ́n jẹ ọ̀sẹ̀ kan kọ́ ló fi ràn yẹn àti wọ́n náà ọbẹ̀ òṣìkí ọ̀sẹ̀ méjì kọ́ ló fi ràn yẹn ìyẹn yẹn fẹ́lẹ́ oṣù kan ló fi ròyìn tiẹ̀ mò ń sọ̀rọ̀ ẹ lẹ́nu mi rùn ṣé kò wá tán yín sìn ìgbé tẹ́wọ́n ké ló máa yé sí ìdánwò padà àbí ńgbà tí mo sọ pé ọmọ elépo lèmi ẹ fi mí ṣe yẹ̀yẹ́ ẹ ń pariwo ọmọ elépo káàkiri ṣé kò wá tán yín òwe tí mo máa pa fún yín lójoojúmọ́ ọmọ elépo lèmi o kò ní yangi kan máa bà tèmi jẹ́ ọ̀rọ̀ mi ò ju báwọn lọ tó bá wù yín ẹ dúró síbi tó bá wù yín ẹ má lọlé mo ń lọlé tèmi o. ìwọ náà kọ́ ló ní yangi. láti nílò tí bá ti lẹ́sẹ̀ níwájú ilé wa wàá rí kan tí màá ṣe fún ẹ. bẹ́ẹ̀ náà ló rí tí bá tún rí já pátá ẹsẹ̀ nílé wa wọ́n kú ẹ̀ lábùkù tó yẹ pé ara ẹ̀ á kọ̀. ẹ dúró dè mí. bó ló ṣe mọ̀ pé ibi ìlú wà. mo ti béèrè ẹ níta lọ́hùn wọ́n sọ pé ìdí ọ̀gẹ̀dẹ̀ ló wà. ṣé ó sì o. mo ní kí n wá rí ọ ni. ṣé kò wá sí ṣé ká lọ sán tàbí ká dúró sán bíbà. a lè sọ níbí báyìí náà. ó dáa mò ń gbọ́. mo ní kí n wá kí ọ àti pé mo wá fẹ́ bẹ̀ ọ́ nítorí ọ̀rọ̀ ìjọsí. ọ̀rọ̀ ìjọsí ọ̀rọ̀ wo ni. ṣé ti jọ̀hún ni. èmi ọmọ bínú Akin wọ́n á tún dààmú ara ẹ̀ èmi ò bínú tí yín náà mò ń ṣe. ìdí tèmi fi ń pariwo ni pé kẹ́ má bàa fowó àwọn òbí yín jóná ìnáwó lẹ́nì ìnáwó lọ́la ṣé kò ti wá pọ̀ jù náà ni nǹkan tí ẹni kẹ́ máa ń lọ́nà owó nǹkan tèmi sọ ni pé kẹ́ máa kàwé yín ó sì mọ̀ pé owó òru owó ata ló fi ń rán gbogbo wa lọ léèwé. ó ṣẹ̀ṣẹ̀ yé mi gan ni pẹ̀lú gbogbo àwọn òwe tó máa ń pa láti ìjọ ọ̀hún wá pé ọmọ elépo kódà èmi gan ti di ọmọ elépo mo ti sọ fún àwọn ọ̀rẹ́ wa tó kù pé kó má bà mí rìn wọ́n pé èmi gan ti di ọmọ elépo èmi gan ti pe ara mi wálé mo ti ń kàwé gidi gan. bẹ́ẹ̀ni. ìwọ náà ti ń kàwé. bẹ́ẹ̀ni. ó dáa kó máa kàwé wò èmi náà yọjú sí ẹ ń rọ̀lẹ́. ó dáa mo máa retí ọ. ó dáa o. ó ṣe o. ẹ káàbọ̀ padà sórí ètò wa mo lérò pé ẹ ti gbádùn eré oníṣe tí ẹ ṣe wò tán tí a pe àkọlé rẹ̀ ní epo ni mo rò kò ní yangi kó má bà tèmi jẹ́. ẹ̀yin ará wa nílé ẹ̀yin náà ẹ tẹ́tí kí ẹ gbọ́ àwọn ìbéèrè wọ̀nyí tí àwọn wa tán máa ń dáhùn ẹ̀ níbí ẹ̀yin náà ẹ máa dáhùn ẹ̀ nílé. ẹ̀yin ọmọ ǹjẹ́ nínú eré tí a ṣe wò tán ta ni elépo ta ló ní yangi? ẹ gbà á ẹ pàtẹ́wọ́ fúnra yín. mo lérò pé ẹ̀yin ara wa nílé ẹ̀yin náà gba ìdáhùn sí ìbéèrè yìí. ìbéèrè mi kejì àwọn wo gan-an ló ní yangi? àwọn ọ̀rẹ́ rẹ̀ tán lọ sóde àríyá. bẹ́ẹ̀ ni ẹ̀yin ara wa nílé ǹjẹ́ a ti ẹ̀ rí ẹni tó lè túmọ̀ yangi fún wa? tá a bá bi àwọn ọmọ wa níbí ó ṣeé ṣe káwọn náà má lè dáhùn ìmọ̀ láì fa àkókò ṣòfò ẹ̀jẹ̀ ìyànnàná ẹ̀. yangi dàbí òkúta tó jẹ́ kìkìdá ìyẹ̀pẹ̀. òkúta yìí kò ń ṣakọ òkúta ó máa ń ní ojú pòtòpòtò báyìí tó yẹ pé wọ́n máa ń mú lẹ́bàá odò wọ́n dẹ̀ máa ń mú ní orí òkè ibi tí yẹ̀pẹ̀ bá ti gbẹ wọ́n máa ń mú wọ́n fi ń fọ ẹsẹ̀ bí òkúta tán máa fi ń fọ ẹsẹ̀ létí odò àwọn èèyàn máa ń ní sílé kódà wọ́n ń tà á ní orí àtẹ wọ́n má ti rà òun náà fi ń fọ àtẹ́lẹsẹ̀ tán fi ń bo irú òkúta bẹ́ẹ̀ là ń pè ní yangi. ṣé ẹ wá rí i pé ẹni tó ru ẹrù tó jẹ́ pé yangi ló rù àtẹni tó ru ẹrù tó jẹ́ pé epo ló rù táwọn méjèèjì bá kọlura wọn tí epo bá dànù tí yangi dànù ó ṣeé ṣe kí oníyangi kó rí tiẹ̀ kó padà kó rí lò fún ohun tó fẹ́ lò fún ṣùgbọ́n kò rọrùn fún elépo láti rí i kó padà. ìdí nìyí tí a ṣe ní wípé ẹ má ṣe jẹ́ kí oníyangi kí ó bá ti elépo yín jẹ́ kó má ṣe bà tèmi jẹ́.
ọmọléèwé ni ọ́ ni ṣọ́ra fóníyangí ìyàwó ilé ni ọ́ ni ṣọ́ra fóníyangí òun ṣòwò ni ṣọ́ra fóníyangí kó má bàa bà tiẹ̀ jẹ́. ní báyìí a fẹ́ sáré lọ sí ìpínlẹ̀ kan láti lọ fi ijó àti ìlù dára wa lára yá. ìlú Ògùn à ń lọ, ìpínlẹ̀ Ògùn la fẹ́ lọ, ká lọ sí ìlú Ìjẹ̀bú láti lọ fi ijó àti orin dára wa lára yá. ẹ máa bá wa nìṣó ń bẹ̀. Sáwárè. Òdèrè lámìrè, óyá òdèrè lámìrè, ẹlẹ́dàá wa, orírun àwa, ó ṣọ́ wa òkèrègèdè káwa má ṣiṣẹ́, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ òkú ṣòfò mi ṣeré, ṣòfò mi ṣeré o, ṣòfò mi ṣeré òkú màré ọ̀sà màré igbá funfun lóró mi o. Òdèrè lámìrè, òdèrè lámìrè, ẹlẹ́dàá wa, orírun àwa, kó ṣọ́ wa ògbèrègèdè ká má ṣiṣẹ́, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ òkú odò ṣòfò mi ṣeré. Ṣòfò mi ṣeré o, ṣòfò mi ṣeré òkú màré ọ̀sà màré igbá funfun lóró mi o. Òdèrè lámìrè, Óyá òdèrè lámìrè, ẹlẹ́dàá wa, orírun àwa, kó ṣọ́ wa ògbèrègèdè káwa má ṣiṣẹ́, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ òkú odò ṣòfò mi ṣeré. àwa mi lọ bólóde ṣòde, àwa mi lọ bólóde ṣòde òde wúre. Àwa mi lọ bólóde ṣòde, àwa mi lọ bólóde ṣòde òde wúre. Ìbà ará ìlú o, Ìbà aráyé, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà elédùà. òde wúre. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣẹwà ẹ̀gún bẹ lára rẹ̀ ó lé léríwó. Ẹ̀yin arí bá ti ṣe, ẹ̀yin arí bá ti ṣe, ẹ̀yin arí bá ti ṣe. Ìgbàkígbà kóhun rẹ̀ kàn yín o nílé ayé, ẹ̀yin arí bá ti ṣe. Sáwárè. Ẹ̀rẹ̀ só akúwo ni o. Ẹ̀rẹ̀ só akúwo ni o. Ìjẹ̀bú alárẹ̀ ayé ayé wa. Ẹ̀wẹ̀ só akúwo ni o, ẹ̀wẹ̀ só akúwo ni o, Ìjẹ̀bú alárẹ̀ ayé ayé wa. ayé ayé wa. Àgbóyìnbó àrè Lagos Good morning àmúbọ̀ wá rúlé. Ẹ̀wẹ̀ só akúwo ni o, ẹ̀wẹ̀ só akúwo ni o, Ìjẹ̀bú alárẹ̀ ayé ayé wa. ayé ayé wa. Àgbóyìnbó àrè Lagos Good morning àmúbọ̀ wá rúlé. Sáwárè, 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 sáwárè. Ẹ̀yin ń lé kọ́mọ sí, kẹ́yìn mọ̀ sí kú ọmọ nígbẹ̀yìn o, kẹ́yìn mọ̀ sí kú ọmọ lẹ́tọ́ ojúlé. Sáwárè, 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 sáwárè. Kẹ̀yìn rúlé kọ́mọ sí, kẹ́yìn mọ̀ sí kú ọmọ nígbẹ̀yìn o, kẹ́yìn mọ̀ sí kú ọmọ rẹ̀ gbólúwe. Dùgbẹ̀dùgbẹ̀ ewé kòkò obìnrin ń gbóhùn orò abẹ́ sígbó. Sáwárè, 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 sáwárè. Ẹ̀yin ń lé kọ́mọ sí, kẹ́yìn mọ̀ sí kú ọmọ nígbẹ̀yìn o, kẹ́yìn mọ̀ sí kú ọmọ lẹ́tọ́ ojúlé. ìlú alúláre mo mọ̀, ìlú alúláre mo mọ̀. Iṣẹ́ ìpẹ́ o ààrẹ lọ́lá Èdùmàrè. Ìlú alúláre mo mọ̀, ìlú alúláre mo mọ̀. Iṣẹ́ ìpè o ààrẹ ọ̀la Èdùmàrè. Sáwárè. Àmì kọrin àmì gbowó.
àmì gbowó àmì ra aṣọ. àwa tún rántí góòlù wá lúlé. ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpè ó ààrẹ bọ̀dá ìdùnnúmọ́re. àmì kọrin àmì gbowó àmì ra aṣọ. àmì kọrin àmì gbowó àmì ra aṣọ. àwa tún rántí góòlù wá lúlé. ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpè ó ààrẹ bọ̀dá ìdùnnúmọ́re. àmì kọrin àmì gbowó àmì ra aṣọ. àmì kọrin àmì gbowó àmì ra aṣọ. àwa tún rántí góòlù wá lúlé. ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpè ó ààrẹ bọ̀dá ìdùnnúmọ́re. ayé wa àgbóyìnbó àrè Lagos lùdùmọ̀ọ́nì làmúbọ̀ wá rúlé. Abule ọgbọ́n. ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abule ọgbọ́n. Ẹ káre. Ẹ̀yin ará wa nílé, a ò ní rí ju báyìí lọ lọ́tẹ̀ yìí. Wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí òun lọ́bẹ̀ oge. Ibi tá ò fi ètò yìí tì sí lọ́sẹ̀ ìlélẹ̀. Ìjẹ́ ó tún dijọ́ mẹ́jọ òní nígbà tá ò tún máa mú àkọ́tún mìíràn wá sójú wòran yín. Ire o.